Hey, Merry Christmas, gbogbo eyan mo ya mi. Inu odun yi je odun kan ti mo le so pe inu mi dun gan, inu mi dun mo, inu mi dun because kini reason ti inu mi fi dun ni pe tin ba wo gbogbo adura ti mo se ni last year lori awon omo ka ojire ko to yi ti mo se lodun rara ko to idamewa e rara to last year mo ko se keke just ke to mo to du yi no mo dupe lowo lelimari oba alagbara ba logun julo oba lana oba loni mo gba mo de wa gbadura na ogun emi ati oye ti emi fun alara mi ma ma fi se ti mo ma fi ga siwaju oluwa lelimari a ma jogun e fun mi lagbara won to laye mo wis gbugbu wa pe fun gbugbu awon mo ka ro jile pe Merry Christmas and I'm happy new year in advance. Ema binu simi so mo ni bi te ba wa e jo eyan mo ka roji mo be wa mo ro wa e ka sora se e ka so owo na e ka so owo na because ta ba se odun to nko kilo ma to lo kilo ma to na o ma po mo e wa in school. So you have to, if you are a man, you have to be a, you have to be a responsible person. You have to be a responsible person. Lori omo, lori yawo. So lori ara e fala e to do as responsible ara e. Ma fowo moti. Ma fowo moti ton. Ma fowo moti ton. Aboro lo aso fowo mo le wa bi to ba deru ase kini absolute adodidi. Iwo to ba moti ma wa moto. To ba wa moto ma moti. Omo ya mi ikilo nbe nbe. Ikilo nbe nbe o ikilo ara ro gbugbo a tu wa o so leni ma ko wa ni ise kan ise ti ma ko wa leni ise isoye ni isoye fo da fa awon omo e o da fa awon omo o da fa awon omo mi because kini ti mo so ko da fun awon omo e due to to mo ba de bi kan ko da ko mo e de ko lo school ko wa de pe a wa to wa ni fafeyin o da fun won fun lara wa ta n gbagbe kan o da fun wa isoye nla ni isoye to da ni fun mo bo to oguro ma lo fun mo kekere ju o wo fa o le lo bo to mo kekere oguro loju keke lo ma lo fun isoye ba la ma se a ma lo wa ikun ago ekun yen ma ni la sara bayi oni gba la ma pe ikun ago te ba wa ikun ago yen mo ya gbe abi tutu o ba sa ti ri ju sun la pe wa mu eja ojiji tutu abi gbigbe mu si to ba le je tutu abi gbigbe mu si eja ojiji gbigbe abi tutu mu si to ba ti ba ri be yen wa to mu kuluso o le koko awon kuluso kini kuluso to ma fi dijo yen o ma pe ni kuluso o ma fi dijo rain so wa mu o ba ti ko wa ko ba ko le je meje meta marun mefa meje o ba je bo se po ko si o ba ti ko si kilo ma se omo ya mi wa mu disatare ko si wa jo to ba ti jo o ba ti jo to kojú bẹ́ẹ̀ lọ wàá ju ẹ̀ kàn mọ àbú sọ́wọ́ a ní anytime àárọ̀ ni o alẹ́ ni ọmọ ẹ máa la ẹ fomi tì sọ́hun àbí kẹ máa ẹkùn labẹ́ àbí kẹ labẹ́ àbí kẹ bù sínú oyin kẹ máa la kò sí kẹtẹ lè fi lò ọtí a lè fi tọ́tí lò ẹ lè fomi tìtù lò ẹ lè fi oyin lò kò sí kẹtẹ lè fi ṣe ẹ lè fi epo náà lò ẹ lè la lásán kò sí bẹ́ẹ̀ ti lè lò iṣẹ́ yìí dájú ọmọ ìyá mi tí bá ẹni iṣẹ́ tí bá mú sílẹ̀ tí bá sọ pé kò jẹ́ ìwọ fún aláàrẹ ni kò wu ara ẹ wò ìwọ fún alára ẹ òní kò lọ wu ara ẹ wò iṣẹ tó mo dájú iṣẹ tó mo mú sílẹ yìí mo mú sílẹ fún christmas is a this one is a christmas gift fún gbogbo ẹ ló lè má wúlò fún ẹ bò wá wúlò fún ọmọ ẹ ó lè má wúlò fún ẹ bò tá wúlò fún ọmọ ẹ mo sọ bẹẹ láṣẹ àwọn tó láyé á jẹ fún ẹ á jẹ iná náà jẹ o kò mà ní jíjẹ ọrùn orúkọ mi náà kò mà yí padà balawo international ẹ wo ẹyọ ọmọ ìyá mi mo wí sí gbogbo wa pé merry christmas and happy new year in advance wo wo ti wọnú ọdún tuntun náà ọdún tuntun náà wo ti wọ o má mọ̀ ti para má yọ ayọ̀jù mo sọ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀ o ẹ̀yọ́ ọmọ ìyá mi rí àtúrò kan ayé ti gbogbo wa o ẹ wo mo bẹ ẹ̀wọ̀ ọmọ ìyá mi má mi ṣe fídíò yẹn má mo lọ́ọ̀fù ẹ tó bá ti lọ́ọ̀fù mi wọn náà tó bá mo kó lọ́ọ̀fù mi bá mi ṣe rí àtúrò kan ayé ti o má kàn rí kò sọ pé wo ni sọ kókó láìkẹ́ nìkan náà iṣẹ́ gbogbo mi fi mo fẹ́ ṣí ẹ̀ látọwọ́ ẹ mo fẹ́ ìbùkún ajẹ́tì ẹ o mo sọ bá rí bẹ́ẹ̀.